afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi òkun, ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi rọ̀ṣà. Kò ṣe jí kò ṣòjò bá dákun máa gbóhùn mi rò kó ṣòlè. Ojúlóge Àmọ̀kẹ́ Akéwì mo tún ti dé o. Nítorí ìta ni ṣebí nítorí Tọ́pẹ́ tí ń ṣọjọ́bí lónìí ni. Olúwa gbé mi ga o, ọmọ Àjàyí gbéra lẹ̀ ó dìde. Òní ní ṣọjọ́bí rẹ̀ gangan, àṣẹ iṣẹ́ àmọ́dún o. Kó o gbó bí olúgbógbó ti ń gbó, àṣẹ iṣẹ́ àmọ́dún. Tọ́pẹ́ kó o gbó bí olúgbógbó ti rí gbò. Ọmọ Àjàyí kó o pẹ́ láyé kó o fọ́pá ó kó o fèrègì ìjòbí lọ́lọ́ Ọlọ́run ọba ni. Mo pé o kú ọdún ó sì kú ìyèdùn, ó kú àṣeyẹ òní, orí rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò wá ní gbàbọ̀dé lọ́lọ́ Ọlọ́run ọba ni. Ọmọ Àjàyí bọ́dún bá ti dé ọlọ́dún kọ́mọdún ẹ̀ lọ́dún o, tòró òyìn mọ̀dún tẹ nínú afárá, bí mòjò láti mọ̀dún tẹ lálárèrè ni, bẹ́kùlù ti mọ̀dún tẹ lápá. Tọ́pẹ́ Olúgbénga mọ̀ gbọ́, ó ti ṣètọ́dún ọdún èyí tán, ohun gbogbo wa ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ lọ́lọ́ Ọlọ́run ọba. Ọmọ Àjàyí wo wá ní kánjú kú o, oníròǹgbé sọnù bí o ṣe bí ọmọ. Ìláyé Elédùmarè níjó orí bí ó ti ṣe yí tán, ohun ẹlẹ́dàá rẹ̀ wàá mọ̀ ṣe nígbà. Mo pé bágogo bá balẹ̀ àrókòǹgò kòǹgò ni, àjàbalẹ̀ àmì dìdì ni. Ìwọ tó ṣe tọdún èyí tán ló ṣe tẹ̀mí ìtòwó tọmọ lọ́lọ́ Ọlọ́run ọba ni. Torí mọ́ gbọ́ Tọ́pẹ́ ọmọ Àjàyí o, Olúwa Gbénga ṣẹ̀kẹ̀rẹ̀ ìbáwọn ròde ìbànújẹ́, òní báwọn rí ìbànújẹ́ láyé tó wá. Máa jẹ́pọ̀ máa jàjà onífilé sọjà lọ́dọ̀ rẹ̀, ó jèrè bí ọmọ nájà. Lágbára Elédùmarè ò ní fàṣọ kóhun wọjà lọ́lọ́ Ọlọ́run ọba. Ó wà ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Tọ́pẹ́ o, Olúgbénga ló gbé mi wá gbàǹgèdè lónìí. Mo gbọ́ Olúwa ṣe wọn ọmọ Àjàyí o, inú ilé ló bá wà ní owó dé, ẹ̀yìnkùlé ló bá wà ní owó kọ́kọ́ lé, yẹ̀wù ló bá wò bá dákú kó wọ̀ dẹ̀dẹ̀. Torí Tọ́pẹ́ ló ní bóun dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ní bá ń pe ṣeun bí ológun ẹrú o, bá ń pe ṣeun bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ó pé Ojúlóge Àmọ̀kẹ́ Akéwì ò bá bá mi dákun bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi, ò bá ń dúpẹ́ lọ́wọ́ Olúwa ṣeun. Ènìyàn bí rẹ̀ ṣọ̀wọ́n nílé ayé, ṣe bọ́mọ ìyá òun ni, ọmọ bàbá òun ni. Ó ní Olúwa ṣeun ó ṣe mo dúpẹ́ o, òkú àdúró tì mí lọ́jọ́ gbogbo. Èṣù wà níjọyà yín lọ́lọ́ Ọlọ́run ọba, àrùn oníwọlé tọ̀ ẹ́. Mo pé ìbànújẹ́ òní filé sọjà lọ́jọ́ rẹ̀, ó dàgbà lọ́lọ́ Ọlọ́run ọba. Tọ́pẹ́ Olúgbénga ló ní kí ó pé ṣeun ó ṣe mo dúpẹ́ o, lọ́jọ́ rírí jẹ ṣebí ìwọ ni, lọ́jọ́ rírí mu ṣebí ìwọ ni. Ó ní mo dúpẹ́ ẹ̀gbọ́n mi ti faṣọ sọ̀hún mi, ò ní mo bànújẹ́, ò ní mo ṣì láyé tó wá. Tọ́pẹ́ Olúgbénga ló ní mo bóun dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ní ó ṣeun gbà gbogbo. Ó ní ẹ̀gbọ́n bí rẹ̀ ṣọ̀wọ́n nílé ayé, ṣeun ojú rẹ̀ ò ní rí bí, ò ní mo bànújẹ́, ó wá ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìláyé Elédùmarè níjó kánjú kú, ò ní mọ sàré ọmọ, ò ní mọ sàré aya lọ́lọ́ Ọlọ́run ọba. Tọ́pẹ́ Olúgbénga o, ọmọ Àjàyí jàmọ̀rẹ́lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Èkìtì kété o, ṣé mọ̀ bọ̀ lókè bẹ̀hùn ni, òkè láńbọ̀ bá gùn wọ̀ lọ ayé pé ta lèèyàn tó bọ́ba dójú ogun kó wá. Ń bá tètè jí ṣebí ń bá bọ́ba rè lọ ayé pé nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni, èmi ò bá bọ́ba rè dí àgbọn ni. Tọ́pẹ́ Olúgbénga ọmọ Àjàyí o, ọmọ olóbì kan wọ̀wọ̀ tí rí wọ́, ọmọ olóbì kan wọ̀wọ̀ tí rí wọ̀.
èyí tó bá fẹ́ ni wọ́n wọ̀ sọ́dẹ̀ ẹni èyí tí ó fẹ́ ni wọ́n wọ̀ sínú igbó ẹran burúkú àti ìwé òun mú jẹ ni wọ́n torí kí àwọn bàbá tó bí ọlọ́mọ ìlẹ́ ọmọ ọlọ́yẹ̀mọ̀yìn ọmọ ṣòye tó kì í tó ṣòwò wọn torí kí àwọn bàbá tó bí ọlọ́mọ Tọ́pẹ́ ìwọ lọmọ ẹkùn ọmọ wá ọmọ ẹkùn kíní o ọmọ ẹkùn kejì ọmọ ẹkùn kẹta tí ń bẹ nílé àwọn bàbá rẹ ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ìwọ tún lọmọ olókè mẹ́rìndínlógún tí ń bẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ mọ ọgbọ́n tèmi Tọ́pẹ́ mẹ́ta àdúró bọ ni mẹ́ta àbẹ̀rẹ̀ bọ ni ọ̀kan là ń bọ tá àgbọ̀dọ̀ rodó ọ̀kan là ń bọ tá àgbọ̀dọ̀ godó nílé bàbá tó bí ọlọ́mọ ọ̀kan wá sunkún òtútù nílé bàbá yín o àṣèyísàmọ́dún ọdún re àṣèyísàmọ́dún ọdún ọ̀la àṣèyísàmọ́dún ọdún àìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ ní lọ́lọ́ ọlọ́run ọba Olúwa Gbénga o ti wá ṣe tọdún ọdún èyí tán o ó ṣe tẹ̀mí tòwó tọmọ.